O nílò èèyàn tó máa mú ẹ débi tó ń lọ. Ìgbà tá a wà ní káàpù a wà lọ́wọ́ ọnú. Ìsìn àti bọ́ sí gbangba, sọ pé àti bọ́ sí gbangba. Àti bọ́ sí gbangba. Ògo ìkọ̀rọ̀ èmi ò fẹ́ mọ́. Ògo ìkọ̀rọ̀ èmi ò fẹ́ mọ́. Èmi ò fògo ìkọ̀rọ̀. Èmi ò fògo ìpamọ́. Èmi ò fògo ìkọ̀rọ̀. Mú mi já sí gbangba. Èmi ò fògo ìkọ̀rọ̀. Èmi ò fògo ìpamọ́. Èmi ò fògo ìkọ̀rọ̀. Mú mi já sí gbangba. Ẹni ògbéró sóhun lọ́mọ aráyé ń rí. Ẹni ògbé sókè sóhun lọ́mọ aráyé ń wo. Ọlọ́run mi ò fògo ìkọ̀rọ̀. Mi ò fògo ìpamọ́. Mi ò fògo ìkọ̀rọ̀. Mú mi já sí gbangba. Èmi ò fògo ìkọ̀rọ̀. Èmi ò fògo ìpamọ́. Èmi ò fògo ìkọ̀rọ̀. Mú mi já sí gbangba. Ẹ bá mi kọ́lẹ̀ òkò tó tún gbé lọ. Ẹ bá mi kọ́lẹ̀. Ọlọ́run Agbala ti gbé yẹn wá. Ó lè jẹ́ fashion designer. Kò mọ̀ ṣọ́ọ́rọ́ ju Tommy Figure lọ. Tó bá wà ní ìkọ̀rọ̀, ọmọ aráyé ò ní dá ẹ mọ̀. Mọ́mì, mi ò fògo ìkọ̀rọ̀. Gbogbo Iléṣà connection mọ̀ kíjọ. Èmi ò fògo ìkọ̀rọ̀. Mú mi já. Àwọn tó fẹ́ já sí gbàgbà. Èmi ò fògo ìkọ̀rọ̀. Èmi ò fògo ìpamọ́. Èmi ò fògo ìkọ̀rọ̀. Mú mi já sí gbangba. Ẹni tó ń ta pure water. Akọ́pẹ̀tẹ́ sí. Ẹni tó wá ṣiṣẹ́ ní báńkì. A máa sanwó ilé lóṣooṣù. Ẹni tó ń ta pure water tó bá bọ́ sí gbangba lójú ọjà. Láì mọ̀ tẹ́lẹ̀, a ti kọ́lé bí méje. Ẹni tó gba 1 million lóṣù, àwa máa san rẹ́ǹtì fún. Èmi ò fògo ìpamọ́, mú mi já sí ìgbà. Olúwa, Èmi ò fògo ìkọ̀rọ̀. Èmi ò fògo ìpamọ́. Èmi ò fògo ìkọ̀rọ̀. Mú mi já sí gbangba. tú mi sílẹ̀ níbi ọ̀tá sùn mí lọ. Mú mi já gbangba, káyé lè rí mi. Káyé lè rí mi láti ràn mí lọ́wọ́. Káyé lè rí mi láti ṣe mí lóore. Olúwa, tú mi sílẹ̀ níbi ọ̀tá sùn mí lọ. Mú mi já gbangba, káyé lè rí mi. Káyé lè rí mi láti ràn mí lọ́wọ́. Káyé lè rí mi láti ṣe mí lóore. Ìwọ ló gbé Ẹ́sítérì síta. Táyé fi rí níta. Ẹni tọ́lọ́run wò bá gbé síta. Kódà tó bá kiri ata. Láti orí ìta mẹ́ta. Tó fi dé ọjọ́ ọ̀tá. Láti ọjọ́ ọ̀tá. Tó fi dé èbúté mẹ́ta. Láti èbúté mẹ́ta. Tó fi dé Ìdúmọ̀tà. Láti Ìdúmọ̀tà. Ó gbọ̀nà abẹ́ òkúta. Láti abẹ́ òkúta. Ó tún lọ sí Pọ́tà. Tọ́lọ́run ò bá gbé síta. Kódà ó mú bọ́ǹfìtà. Àti súyà tó láta. Ìyẹn ó máa ta. Ara ẹ̀ máa gbọ́ mi. Kò ní káyé ẹ̀ bẹ́ta. Tó bá tún rẹ́ǹtì ilé, onílé á tún lé síta. Tó bá wáṣẹ́ lọ síta, wọ́n ní kó padà wálé ta. Tó bá rí pé ìyá yẹn fọ́, á níyè òun ti ta. Á níyè òun ti ta. Á níyè òun ti ta. Bẹ́ẹ̀ a dẹ̀ ṣe bẹ̀rẹ̀. And as we commence the program, Òjò náà bẹ̀rẹ̀. then the rain starts also. Tó bá wù kó dá. If you like, it should Tó bá wù stop. kó rọ̀ dilẹ̀ If wọn. you like, it should continue. Ìyẹn ò stop wa. That doesn't stop in us. Iṣẹ́ Ọlọ́run. It's the work of God. Hallelujah. Hallelujah. Bẹ̀bí a ṣe yin Ọlọ́run As lọ́wọ́. we are praising God, Tí àwọn ọmọ Ọlọ́run fi ayọ̀ wá the hàn. children of God are showcasing our Màmá joy. wa. Our mother, Ìránṣẹ́ Ọlọ́run the obìnrin. minister of God, Akíkanjú obìnrin. a valiant woman. Mo lè pè wọ́n ní wòlíì. I can call her Prophetess. prophetess. Esther. Esther. Esther Igbekele. Igbekele. Màmá ṣe nọ́mà.
wọ́n wo àárín wa. Enter me. Hallelujah. Hallelujah. Hallelujah dada. Hallelujah. Eléyìí ò jẹ mí. This one doesn't catch me. Èèyàn bá àkàdédé yà lálẹ́ yìí. Just brand study. Èmi ni pé Mine is láàárọ̀ Sunday. Sunday morning. Nígbà tí orí ẹ̀ bá ń ṣe gbàgbàgbà. When everything will be going Kí smoothly. mọ́tò wọ bí. Our motor should Ká pariwo pé enter ta ló dé. that who Ká ní arrived. ṣe nọ́mà ló wọ bí. Normas arrived. Hallelujah, hallelujah dada. Hallelujah. So a ní orí ọ̀fẹ́ láti We have gbà the wọ́n grace. lálejò ní alẹ́ yìí. Ẹ pàdé fún Jésù. Clap for Jesus. Bí òjò yẹn tilẹ̀ ń rọná tó. Even though the Ní alẹ́ yìí, tonight, àwọn ibi tí wọ́n fẹ́ dé ó pọ̀ she gan-an. want to get to her Wọ́n ní mi tó bẹ́ẹ̀ kì í mọ yà. I can't but pray. Orí ọ̀fẹ́ la rí o. A great grace. Àánú la rí o. A great mercy. Mo ṣe bẹ́ẹ̀ máa celebrate orí ọ̀fẹ́ yẹn ni. Celebrate Jesus. Mo fẹ́ gbé máìkì fún wọn. I want to handle Wọ́n fẹ́ mú wa lọ nínú ìyìn agbára. Ẹ pàṣẹ fún Jésù láyé wọn. Clap for Jesus. Gbogbo ìyẹn ni wọ́n sí wọn ẹni wọn ní jábọ́. You will not fall. Ẹ sọ pé ọ̀tá ti ṣera ẹ̀. Enemy Ẹ pàṣẹ fún Jésù. Please come to the podium ma. Ẹ má bàbá ma. Can somebody shout hallelujah? Hallelujah. Hallelujah. Amen. Hallelujah. Amen. Bàbá ti sọ wípé ò ní ṣe dá dúró. Hallelujah. Lábẹ́ àkóso bó ti wù kó rí. Hallelujah. Àwọn tájọ máa pàdé bíi lọ́jọ́ Sunday tí wọ́n ní kọ RIP sórúkọ rẹ kí Sunday tó dé. Pariwo go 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 go. Ìṣẹ́jú mẹ́wàá tí mo ní yìí mo máa wá fọbalẹ̀ lọ́jọ́ Sunday ṣùgbọ́n kò yẹ kí n kọjá níwájú Àgbàlá kí n má yà kí kábíyèsí. Ṣé wàá ń bẹ̀ yẹn? Ìwọ tí ògo rẹ máa sọ̀rọ̀ níbi gíga bí ọwọ́ rẹ méjèèjì sókè. Tí ọwọ́ rẹ bá lè ga ju orí rẹ lọ wàá ga ju ọ̀tá rẹ lọ. Hey, màmá tó ṣàmì yẹn wọn ò ní rògbò ọmọ ká ọmọ lé. Amen. Ẹ̀yin akọrin mo celebrate yín. Mo mọ̀ pé nínú táìmù yín mo fẹ́ yálò. Ògo wọnú ògo náà ni. Láti sìn yín lọ ibi gíga ni wọ́n ti máa rí yín. Amen. Èmi ò yíyan bàbá. Ó ti mọ tèmi pé mi ò ráàyè díẹ̀díẹ̀. Mọ́mì, ibi tó wà yẹn dádì ni wọn ò ní dá ẹ dúró. Èèyàn méje ló máa sáré kúrò lọ sọ fún. Wà á ní èmi ò yíyan bàbá. Èmi ò yíyan bàbá. Orere kò bàbá, orere kò ọmọ, orere lórí mi, gẹ́gẹ́ bí ọmọ òwò. Èmi ò yíyan bàbá. Ọlọ́run Àgbàlá. Èmi ò yíyan bàbá. Èmi ò yíyan bàbá. Nítorí pé orere kò bàbá, orere kò ọmọ, orere lórí mi, gẹ́gẹ́ bí ọmọ òwò. Èmi ò yíyan bàbá. Ẹ bá mi jí ìbà rẹ̀, ẹ bá mi wọlé fún o. Jésù lọ́kọ̀ ìjọ ìwúrọ̀ nìkan lọ pé. Ẹ bá mi jí ìbà rẹ̀, ẹ bá mi wọlé fún o. Jésù lọ́kọ̀ ìjọ ìwúrọ̀ nìkan lọ pé. Ẹ bá mi jí ìbà rẹ̀, ẹ bá mi wọlé fún o. Jésù lọ́kọ̀ ìjọ ìwúrọ̀ nìkan lọ pé. Ẹ bá mi jí ìbà rẹ̀, ẹ bá mi wọlé fún o. Jésù lọ́kọ̀ ìjọ ìwúrọ̀ nìkan lọ pé. Olórí ìjọ tọrún láyọ̀ la wọlé fún o. Ó ní Jésù lọ́kọ̀ ìjọ ìwúrọ̀ nìkan lọ pé. Ẹ bá mi dúpẹ́ rẹ̀, ẹ bá mi wọlé fún o. Yorùbá Gbayì TV ẹ máa share ẹ kẹ́dẹ̀ máa subscribe síbẹ̀ toró gbayì púpọ̀.